Oni le se mi morora se pele la asa. Oni le se mi morora gbogbo le ka san o e kuro le o akuje meta wa do awo gbo kan wo ba le o. Emi omo yin na ni aina egbe tara iyogi alaafin lati gbo yo. Oro ni ori omo alabiku to je egbe alabiku oni mo fe soro le lori. Eni ti o ni oyun to n bi omo boya merin marun mefa meje ti sa n ku to ba ti bi tan yo ku abi ki mi o ti dagba ni won ba ko to ku e o le bere pelu e abi tawon ya wa bi awon baba wa ba ti so fun pe omo to wa lenu re yi to fe bi yi o alabiku ni won le ti ba omo yen je kan ge lapa abi kan ge nika abi kan fi owo kan fi tan abi kan sa lobe kan ko blade bo iru omo be yo tun pada wa ti omo be ba ti pada wa o din ti eyan gbodo boju to ti o fi ni je kan ti yo mo da islam ati ba dagba ti o ba ti moju to di pe mo ba se awon kan ti o ye ki mo ba se si ti omo na ti o ku mo iru omo be o le so ido lori mi o bi ku omo a mo so iya di oloro a mo so baba di oloro sugbon se mo pe omo ti a mo pe abiku ni ta na ta n ko lo susowo ta n jagbe mo ta mu lo sibi ti ya ti nje iru omo be yo mo yowo yo mo siki ibe yo mo lo gbeje mo gbomi mo se wo gbe ngba to ba wa se be tan to ri pe awon bi yi na oro na ni mo to fi n bo ohun pe gbogbo aduro owo tan lo gba iru won lawon alatero gaji ti won mo n pe ni alabiko alatero goji iru won mo n pada n lo na ni o mo pada ku ni bi mi wa to se pe ngba to ba n da ajo titi n dajo pa won titi n dajo pa won nkan ko ni so mo n o ko ni wuko o ko ni ori fifo ni farari o ni gbona nkan ko ni se o le se pe o ku bi ola abotola ti ya re fe gbowo ajo abi baba yo ba bere si gbede gbigbona yo ba po owo ba ju owo lo ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n bá ti ń mójú tọmọ yìí láti ilẹ̀ tán ti ń bọ àwọn nǹkan rẹ̀ tó yẹ kí wọ́n mọ bá a ṣe nǹkan yìí o lè mọ gbé ọmọ yẹn lọ ṣùgbọ́n gbà tó di pé nínà wọ́n bá nà án wọ́n ń sọ̀rọ̀ sí i wọ́n ń lálì rẹ̀ wọ́n ń ṣe pé ilé wọ́n ń ṣe níṣe pé kò tiẹ̀ lára kò lẹ́bí kankan pí kankan tó nǹkan sì mọ̀ pé òun fẹ́ wá sọ wọ́n di ọlọ́lá ọlọ́rọ̀ ni ṣùgbọ́n wo bí mọ̀ ṣe wo iná ni ó mú òun náà láti bínú láti jẹ́ pé kó gbé owó wọn lọ ìdí nìyẹn níbi ọmọ alábìkú ni bí bad tó jẹ pé nǹkan burúkú ìní ò lè ṣe fún wọn bí ti ẹlẹ́ẹ̀kejì láti bẹ̀ nígbà tó ọmọ yẹn bá di pé ó bá ń gbóná tó ń síkì tó dá òbí láàmú bàbá lè sọ pé kó gbé lọ sí ibi tó ti lọ bí o lè di pàtì bàbá àbí kó di pàtì yẹ kí ó jẹ pé ìyá àti bàbá mo lè mọ jọ wà pọ̀ mọ́ irú ọmọ bẹ́ẹ̀ tó bá wà padà dàgbà níbi ìdùnnú tí ọmọ alábìkú máa ń ṣe fóònù yóò wá sọ yẹ yóò kọlé fún yẹ yóò ra mọtò fún yẹ yóò gbé yẹ lẹ sílé ìbò mo wà mọ wípé ah bàbá ni òsì tọjú yìí o ṣùgbọ́n bàbá ń jọ́kè ní àná tí bàbá lé ya yẹn jáde síta tó sọ pé bolo sí rọmọ rádaràda. Tí obìnrin mi bá ní oyún tó yá ọmọ ń kú sí nínú tí ọmọ ń kú sí inú ìyẹn òun ṣe alábìkú o òun ṣe alábìkú àwọn àṣọ ògbó nìyẹn òun ṣe alábìkú ìyẹn ò papọ̀ mọ nǹkan tó jọ mọ alábìkú. Àbíkú àgbà kírùmọ̀lẹ́ gbà mọ̀lẹ́ kó mọ̀ fi ṣe ọlá fún wa ríbi àbíkú àbíkú tá n sọ yìí àwọn òbí ẹ̀ lè ti tọ́ ṣùgbọ́n rú ọmọ bẹ́ẹ̀ bí ikú ò lè kúrò lọ́rọ̀ rẹ̀ torí gbogbo nǹkan tí ó máa ṣe bí ikú kú lọ́la bí ikú kú lọ́la ni gbogbo nǹkan tí irú àwọn alábìkú àgbà ó máa ṣe torí ṣàdédé alábìkú àgbà ó lè ti tó sáyé ó lè tó stage tí ìyàgbé ó máa dúró tí ó máa lọ ó lè kú ó lè sùn kó kú ó lè kọsẹ̀ kó kú èjò lè sàn akẹ́kẹ́ lè sàn kankan lè sàn orí fífọ́ lè máa ṣe kó kú bí ọ̀rọ̀ alábìkú kò sí lójú. Ọmọ alábìkú ó jẹ́ ọmọ tí máa ń tọ́jú òbí o ọmọ tí máa ń sọ ògo ìdílé ga ọmọ tí ó ṣe pé ìran ìdílé ó máa ń gbé ga ìní ọmọ alábìkú o.